gbẹ̀yìn olólùfẹ́ wa nínú yàrá ìtúsílẹ̀ ojú tẹ fi wọ̀wọ́ nífẹ́ tí tẹ fi ń gbọ́ wọ̀ nídìí ọwọ́ tẹ fi sọ̀skáìbù ẹ̀ ní fi gbọ́mọ sí pẹ̀lú ògán náà ẹ̀ ní ṣàṣetò àṣetò nídébá yín kò ní débá náà àṣetò nídébá nìkan kan wa àbíá wò ó gbà ní ṣàṣetò èyí tí mo mú wá fún wa lónìí náà ni ọṣẹ ìtúwọ́ àwọn àgbà ọṣẹ ìtúwọ́ àwọn àgbà àtúndì àṣínà fún ẹni tọ́nà bá dímọ́ bẹ́ẹ̀ ni tọ́nà dí tí gbogbo nǹkan ẹ̀ ò lọ déédé wọ́n gbìyànjú iṣẹ́ yìí wò kí ni tó bá mi wá báwo wá nǹkan tí a mọ̀ tí wọ́n ń pè ní ẹfun mẹ́ta oṣù mẹ́ta pẹ̀lú imí ọjọ́ àti kí ni pẹ̀lú èpo ọ̀bọ̀ bẹ́ẹ̀ ni èpo ọ̀bọ̀ ẹ jẹ́ ká gbogbo nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí ẹ jẹ́ ká gun papọ̀ tá bá gun papọ̀ tán báwo la ṣe wá ṣe tá bá ti gun papọ̀ tán ẹ jẹ́ ká pò lọ́ṣẹ tá bá pò lọ́ṣẹ kí ni tí a fi po ọṣẹ yìí tá a fi ṣe omi ẹ̀ omi àgbọn la fi ṣe omi ọṣẹ yìí ẹ jẹ́ ká fi omi àgbọn ẹ jẹ́ ká fi pò ó papọ̀ pẹ̀lú ọṣẹ yẹn ẹ jẹ́ kí a máa wẹ̀ ẹ́ pẹ̀lú ògo ọlọ́run gbogbo ọ̀nà tó ti dí tó ti dàrú ẹ yóò tò fún wa padà pẹ̀lú àṣẹ ọlọ́run ẹ má gbàgbé lẹ́ẹ̀kan sí ká wá ẹfun mẹ́ta oṣù mẹ́ta pẹ̀lú imí ọjọ́ àti èpo ọ̀bọ̀ ẹ jẹ́ ká gún gbogbo ẹ̀ papọ̀ mọ́ṣẹ́ mẹ́ta ni ẹfun yìí gbọ́dọ̀ jẹ́ oṣù náà mẹ́ta ká gun mọ́ṣẹ́ ká fi omi àgbọn ká fi po papọ̀ mọ́ṣẹ́ yẹn pẹ̀lú ògo ọlọ́run ọ̀nà wàá ṣe ọ̀nà wàá là.